Happy birthday, you look. Happy 50th, why should I do? Annie, yeah, look. Momo, kio, la jabio. A sheyise pupo ninu ola nla iyan to boya olorun akiki tan oba lapa kabi kabi oba ti o se dalejo oba se yo wu odada to da wa sile yi wa ni mo nki eni tin sojo bi loni ni mo ba yin oluwa olorun eledumare oba ekan lodun lojo ti eyan ma nwaye ki asa eye ojo ti won bi ni ewo ko ara ore ni latodo oluwa olorun a se da oke ore ni o bi dani dani o ba dani bini bini na o de bini bi bini bini o ba bini kani kani o le kani debi wipe mani mani a dani mo laye nbi yeye olokun lo nfe yi dupe ara opa ni erin nkan ni gbogbo eyan kan ni won pe ti won fise yi ran yeye olokun amolewa bi osigire pupa yemi akonde kure happy golden jubilee 50 ni waso ni won pe be awo gbogbo September 25 lododun loja bi aya deyemi omo meri ada ni waye o nilo bi mare oni yara san leyan ojo bi re yi o ni kan papo omo adarin run o ti sodun eyi wa aso miran ninu ola nla pelu dara o ni sona ni aye aya deyemi laye to wa o ni rogun rerun rerun ije boya o yeye ologun tun saye ojo bi 50 lowo lowo mu ki okori o wu omo ijebu o de ni kere ajagbalura omo banta omo awujale omo rojo joye bo ba win ijebu a fe mi e winni winni bo ba win ijebu a fe ni e winni winni a ri wi pe bo ba win ijebu a kuku fe ni e tokun sodun ajemo omo alagbomo abi iko owi won kuku megun wa po bara ni josi ibalogun megun wa po remo omo finju ijebu tin foko e eja pe na la ma durun ma de la ma durun mo su padi yeye omo ladiye ogogo maga eleyi tin feyin eyin bi awoji gbin gbin omo diye goroku o ko lele ara orokun ara ora diye omo mu se ni oyoyo nyo oyoyo ma ya ma mu tin se ni ore ipani omo dudu le mo be se ni josi pupa to mo be se oku sin le ije bu omo ere ni wa omo mo ni sun lehun lobe obe kon se to kun le oji obi po omo lowo se baye kowo kuku sisi to gbode ko to dowo eru ko to dowo omo iran baba nla yin tin na dola tele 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 ri ko yin bo to de yeye olorun o oya o nile oko ara o sogboro kiya o ile adeyemi o ma dani waye nu o sogboro kiya sala onile obi o sogbo ilu ero ero dede bi okun are o peta are peta agba o sogboro kipo nile o tun gba joji aro nbe losogbo losogbo fi hun ni osun nbe losogbo losogbo fi hun ni ata oja nbe losogbo losogbo fi hun ni o sogboro ki omo yeye osun yeye atawo gbeja niyun labebe eleyele aro olede edega ega juju ni era ewura ro gun ti je lese egbagede ni ti je aguto ro gun ni je lese eyara akoko gagara to rori opere eledente nibe ni won ti n pe alara tototo opojo obirin ti fowo gbogboro yomo re lofin yeye laaro ye to ti ikolede onile losogbo yeye ti meyin akukojo ode to mirin wa mo lo osogbo osogbo ro ki omo lofin agba afẹ omo wa oluyeye omo bokun omo odokan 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 ti won pe losun omo ateni gbola o lodo ode alaja bi won ni mo kuku ti lawa lawa o yeye olokun o happy birthday to you happy golden jubilee wa se 60 wa se 70 80 titi 100 ju be lo ire owo ire ola ire omo aba omo gbe titi dojo aye gbogbo wa se yi samodun o many many happy return so du wa ba bi pe ta lo korin si yin leti e ba mi ma so fun won pe idowu iye ni ije bu water side le mi bubu ti wa omo iwo pe ajida gan le mi idowu omo ogun bajo